Ìkòyí ẹ̀sọ́ èèyàn bí n lólú ọmọ akúran gbọdọ̀ níjọ́ tí bí ń pẹyẹ lóko Ìkòyí ẹ̀sọ́ máa dílé dógún. gbogbo ẹ̀yin ọmọ Ìkòyí àtìrán Ìkòyí pátápátá Ìkòyí ẹ̀sọ́ máa o bó o ní ṣe dáadáa lábáyín Akójú ọjọ́ yìí. Àkàndá alúrò ọ̀rọ̀ lẹ́nu bíi ti Wọ́n dùn lógo ọmọ. mo tún kí gbogbo ọmọ Yorùbá pátápátá Akójú ọjọ́ yìí. jákèjádò àgbáńlá Ẹ̀yin yín ọmọ kóòtù òjò. gbogbo ẹ̀yin ọmọlúàbí Àjíire bí ó. èdè Yorùbá dùn mọ́mọ́ Ó dùn mọ́ mi, òǹgẹnu mọ́ mi. Yorùbá dùn joyin lọ Ọlọ́run ló fún wa. oríkì ní wú ọmọ Yorùbá lórí Bẹ́ẹ̀ni. ẹ já lọ sílé Ìkòyí Ìkòyí ó gbà lálejò. oríkì orílẹ̀ Ìkòyí Ọ̀dọ̀ wọn là ń lọ nìyí lénìí. ìyẹn bẹ́ẹ̀ ń lólú Ẹ́. Olúkòyí ọmọ ẹrù ọ̀fà Ọmọ ẹrù ọ̀fà. ọmọ aṣíjú apópèrè dágbọ́ ọ̀fà sọ́fun Káàsà. apọ́fun yọ̀yọ̀ dágbọ́ ọ̀fà sílẹ̀ Káàbọ̀ Àkàndá. wọ́n bá ń kìyẹn lọ́mọ gbélé Gbẹ́gbẹ́. gbẹgbẹ́ Ẹ̀hẹ́. gboko Gboko. gbẹjù Gbẹ́jù. gbẹgbẹgi Gbẹ́gbẹ́gi. gbáwẹ́ Gbáwẹ́. gbàgbà gbẹkọ̀bà Gbẹ́kọ̀bà. Gbógbómọ̀ṣọ́ Gbógbómọ̀ṣọ́. Olúkòyí ń gbé Ẹ́. wọn yìí gbégboro Wọ́n ẹ bá gbégboro. Ìkòyí mo róòrùn Èmi náà. ọmọ ẹrù ọ̀fà lọ́jọ́ tó Olúkòyí kú Tó kú. ojú mi gan ló ṣe Ojú mi ni o. àgbàlagbà ní ń ọ̀yàdà Káàsà. ṣùgbọ́n mo dàgbà ń ọ̀dàgbà Ọ̀dà yẹpẹ́ kó náà. lọ́mọ àgbékọ́rùn roko Ayin. ìjọ Olúkòyí kú Ẹ́. wọn ò rílẹ̀ gbèsè Ẹ́. Olúkòyí kú sí gbọ̀ngàn òrìṣà ńlá Ilé Àkàndá. wọ́n gbé Olúkòyí kẹ̀kẹ̀kẹ̀ Ẹ́. ó di wọ̀ níta gbangba Níta gbangba. wọ́n gbẹ́lẹ̀ wọ́n bo Olúkòyí mọ́ Ẹ́. agbedegbede Olúkòyí ló sún bẹ̀ Ẹ́. àtàrí Olúkòyí ò sún bẹ̀ Bọ́ọ̀lù jẹ́. wọ́n tún gbé Olúkòyí ó di wọ̀ Wọ́n change lọ́dẹ̀dẹ̀ location. wọ́n gbẹ́lẹ̀ Ẹ́. wọ́n bo Olúkòyí mọ́ Wọ́n bo- agbedegbede Olúkòyí ló sún Ó bẹ̀ gbé kó tó sún bẹ̀. àtàrí Olúkòyí ò sún bẹ̀ Ẹ́. wọ́n tún gbé Olúkòyí Olódì báyìí. ó di wọ̀ lóde Lóde. wọ́n gbẹ́lẹ̀ Ẹ́. wọ́n bo Olúkòyí mọ́ Lọ́tún sún. agbedegbede Olúkòyí ló sún bẹ̀ Gẹ́gẹ́. àtàrí Olúkòyí ò sún bẹ̀ Wọ́n tún sún bẹ̀. wọ́n tún gbé Olúkòyí Ẹ́. ó di wọ̀ lọ́jà bá Ẹ́. wọ́n gbẹ́lẹ̀ Ẹ́. wọ́n bo Olúkòyí mọ́ Sọ wá. agbedegbede Olúkòyí ló sún bẹ̀ Lọ́tún sún bẹ̀. àtàrí Olúkòyí ò sún bẹ̀ Ẹ́. wọ́n tún gbé Olúkòyí Ó ní wàá ó sùn. di wọ̀ ní gbọ̀ngàn Ní gbọ̀ngàn. Olúkòyí ní Kí ló wí ọjọ́? ohun ò tí ì dojú olórí bàbá òun Abẹ́ mọ̀. wọ́n wá gbé Olúkòyí Olódì. ó di wọ̀ nídìí èrùwà Nídìí èrùwà. wọ́n gbẹ́lẹ̀ Ẹ́. wọ́n bo Olúkòyí mọ́ Wọ́n bọ́ mọ́bẹ̀. agbedegbede Olúkòyí sún bẹ̀ Ó sún bẹ̀. àtàrí Olúkòyí sì sún bẹ̀ Adúpẹ́. wọ́n wá ń ké pé Pé kí ni ọjọ́? èrùwà nílé àgbọ̀nyàn Níbẹ̀. ni wọ́n fi ń kìran Ìkòyí pé Ọ̀nà ẹsẹ̀- ìlálà Ẹ̀hẹ́. ọmọ atẹ́gbẹ̀sùn Ọmọ atẹ́gbẹ̀sùn. ọmọ arógunjó Ẹ́. ọmọ arógunyọ̀ Ogun Ìlọrin. ọmọ Ìkòyí ẹ̀sọ́ Sáfokùn ọmọ sẹ́yìn. afogun ṣòwò ṣe Ẹ́. ni wọ́n bá bí máa ń lé Ìkòyí Ẹ́. àpò ni wọ́n fi bí wọn lóòótọ́ Káàbọ̀ Àkàndá. ọfà ni wọ́n fi wò wọn Ẹ́. àkàtàǹpó Ọmọ ni Ìkòyí. wọ́n fi dàsẹ́ ẹ̀yìn ọmọ wọn Wọ́n dúná- tẹ́rẹ́ Ẹ́. ni wọ́n mú sọ yín lórúkọ Nífẹ̀ yín pọ̀tà. ọmọ ìdárígì dárígì Ẹ́. ọmọ ìdárígì dárígì Ẹ́. ọmọ ogun àrègì jàǹwọ́ná Káàsà. ọmọ ọ̀pẹ̀rẹ̀kẹ́ tí ń dàgbà Ilé Àkàndá. inú ádámà ń bàjẹ́ Kí ló dé? àrókò ní bàbá igi Ẹ̀hẹ́. àwèrè ní bàbá ọ̀bọ Ẹ́. àwèrè lọ́pọ̀n Olúkòyí Ẹ̀hẹ́. ọmọ pípọ́n kokoko ní iye ọjọ́ ogun Ó ọba ní o. ẹ̀sọ́rógun Ẹ́. òtún ńlá ìrùkẹ̀ mọ́tẹ̀ òrè Kí ló dé? ọmọ ọba ìjì pẹ́kẹ́pẹ́kẹ́ Ẹ́. ọmọ ìjì mọ́ pagi àtòrí mọ́ Wọ́n pa. igi àtòrí Ẹ́. ní igi tí bò sáwọ̀jì Ó ní. láwọ̀jì Láwọ̀jì. nílé iyè kan bàbá ẹ̀yìn Ẹ̀hẹ́. ọmọ omi sá dáradára lórí ọ̀tá Ah. ọmọ omi rìn dáradára lórí ọ̀tá Káàbọ̀ Àkàndá. ọmọ ilà kan so nínú ọ̀gbun kò ṣeé ká Kò ṣeé ká. ara ayé ọ̀gbọ́dọ̀ ká èrò ọ̀run ọ̀gbọ́dọ̀ bẹ́ kò tó wò Ta ni ó wá? àgbòmọ̀mọ́ fágbèmí ọ̀hún Ẹ́. la fi ṣètẹ́ fóyìnbó Ah. ajá mọ́mọ́ Ẹ́. la fi ṣẹtì ẹlẹ́gbára La fi ṣe. ọmọ aṣọwọ́ àká ọjà fọ́jà Káàsà. gbangba nìhọ́ oníhọ́ Olè Àkàndá. òṣùpá ni yọ̀ọ̀sẹ̀ lẹ́rìí ọ̀run Nílé Olúkòyí. bàbá aṣọ ọdún digba Ẹ́. akọ̀mọ́ bá wọn nájà bàrà Ìbọn. làbọ̀ bàrà Ẹ́. ní gbogbo Ọ̀yọ́ ń yí lábólábó Lábólábó. ọmọ sànbó ní jára Ẹ́. ọmọ àròsìn Ẹ̀hẹ́. ọmọ aganjú ọrọ̀ta Ẹ́. ọmọ ìsìnkálù Ẹ́. ológun dànìdànì Ẹ́. ìrìnlá sẹ́mọ́bú Ẹ́. tọ́babú jẹ́ Tọ́ba jẹ́. ọmọ akọ̀mọ́rìnrìn ọ̀tẹ̀ Káàsà. ọmọ mọ́gànná Ẹ́. ẹlẹ́wọ̀n àkókò Ẹ́. ọmọ gbọ̀rọ̀ àdùbí Ẹ̀hẹ́. ẹlẹ́wọ̀n rọ̀rọ̀ Káàbọ̀ Àkàndá. ẹ̀gún ọmọ agbàfíàwẹ̀ Ì. ọmọ gúnugún orí àkó Àbí? ọmọ àkàlà tí ń bẹ lọ́rùn òsì Lọ́rùn òsì. ọmọ tẹ̀ǹtẹ̀rẹ́ orí ìrókò Ẹ̀. ọmọ kanakana orí oro Ah. igúnnugún lọ́balẹ̀ tó jorí Ló jorí. àkàlà lọ́balẹ̀ tó jẹ̀dọ̀ Ó jẹ̀dọ̀. tẹ̀ǹtẹ̀rẹ́ ò tètè dé ọlọ́ra díẹ̀ ọbalẹ̀ ọjẹ̀ fún akọni Ó jẹ́ o. igun ní gbẹbọ ìsálayé Ẹ̀. àkàlà ní gbẹbọ ìsálọ̀run Wọ́n ti gbádùn. tẹ̀ǹtẹ̀rẹ́ ní gbẹbọ orí ìrókò Ẹ̀. kanakana ní gbẹbọ orí oro Ẹ̀. ọmọ àràbà mẹ́ta ògèlè Ilé Olúkòyí. ọ̀kan á máa tó ọ̀sìn balẹ̀ Ọmọ adílẹ̀ dógún. ọ̀kan á máa tó dídẹrẹ́ rírá Ah. ọ̀kan yòókù lògèlè eré Ẹ̀. kanakana orí rẹ̀ ń fò rákínbójó Ẹ̀. rákínbójó Rákínbójó. èmi ò tètè mọ̀ wípé kọ̀ wájà ó sè Èmi náà tètè bí mo mọ̀. bá tètè mọ̀ pé ọ̀wájà ó sè Èmi ń bá wà máa kọsẹ̀. ra bẹ kóólí Ẹ̀. máa ní wọn bá mi fún ọ Ká fún- nítorí
mo rí pé ọ̀tún apá àwọn bàbá wa imú abẹ́ni òsì wọn làárẹ̀ ìkọlà kò sí kọlà tí yóò jẹ́ pàgbé a kì í gbọ́n mọ kí Olúkòyí ara rẹ̀ ló ń tàn jẹ ìdí ni pé ibi Olúkòyí gbé fapá kan bá àwọn ọmọ Olúgbọ́n tan Olúkòyí ẹ̀gẹ́ ọmọ ayányán fi kú pa ogun ọba run ọmọ òbòrìnbòrìn fọ̀hún ogun yànmùyànmù olóńta nìkòyí ọmọ agùn rárọ̀rùn ẹ̀yin lọ́ máa gun òtòlówọ́jà ọlọ́tẹ̀ ìrání bàbá yín gùn ni ọ̀wálé mọ̀ ọdọọdún abápàrà tí bàbá yín gùn ká tó fojú kan bàbá tó bẹ̀ẹ́ lọ́mọ ngbolo Olúkòyí ń gbé wọn kì í gbọ́dàn ẹ̀sọ́ ìbábẹ́ lọ́dàn àmì èrùwà jìgìjìgì ará ìlú òrófó ọmọ akúfẹ́yẹ mújẹ ọmọ sírò ń tógun gbàró ń tógun jìgàn tọ́dẹ jìgàn tẹ̀rín ọmọ àgbàró jìgànjìgàn nígbó erin dùgbẹ̀dùgbẹ̀ làárò kó aláìgbọ́dọ̀ràn mọ̀tẹ̀ òòrè jìgànjìgàn làárò kó aláìgbọ́dọ̀ràn wọlé àgbọ́dọ̀ rúkú ọmọ Ìkòyí wọlé ìyá ẹ̀ nínú igbó ni wọ́n gbé wọn lọ mo ní etí mo lọ́ràn gbọ́ ẹnikẹ́ni ọmọ rù mí gbọ́nlé àwọn bàbá mi lọ Ìkòyí lọ máa kú fi wáwá jí wáwá ẹlẹ́gbẹ́ dìde kẹ́ máa lérí ogun bí onígbẹ̀ ńlá bá kọjú sógun yóò máa yìnbọn lọ́nì ó bá kẹ̀yìn sógun yóò máa yìnbọn ogun lọ́nì jagunjagun ni Ìkòyí ọmọ ajólàpọ̀ worowóró ọmọ akó balẹ̀ tán irúkú sọ láìláì Ìkòyí làákì lọ́mọ òtírí lápò Ìkòyí làákì lọ́mọ ọ̀yànyàn lọ́fà Ìkòyí morórùn ọmọ ọba òfìlẹ̀jà àwọn ọmọ apó mẹ́ẹ̀ẹ́dógún ọmọ ọfà mẹ́ẹ̀ẹ́dógún ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́ẹ̀lá ọmọ ọfà mẹ́ẹ̀lá ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́tàlá ọmọ ọfà mẹ́tàlá ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó méjìlá ọmọ ọfà méjìlá ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mọ́kànlá ọfà mọ́kànlá ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́wàá ọmọ ọfà mẹ́wàá ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́sàn-án ọmọ ọfà mẹ́sàn-án ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́jọ ọmọ ọfà mẹ́jọ ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó méje ọmọ ọfà méje ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́fà ọmọ ọfà mẹ́fà ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó márùn ọmọ ọfà márùn ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́rin ọmọ ọfà mẹ́rin ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó mẹ́ta ọmọ ọfà mẹ́ta ẹrú Ìkòyí ni wọ́n ò lè jagun àwọn ọmọ apó méjì ọmọ ọfà méjì àwọn ẹlẹ́rú ìbílẹ̀ Olúkòyí wọn ò mọ̀wó ogun àwọn ni wọ́n kù dẹ̀dẹ̀ tí wọ́n lógun dókè odò tí wọ́n fi bẹ̀rù sá padà lẹ́yìn ogun àwọn ọmọ bíbí Olúkòyí ńlọmọ apó kan ọfà kan àwọn ní kọjú sógun pẹgbẹ̀rún àwọn ní kọ̀yìn sógun pẹgbẹ̀rún àwọn ní tawóró ọfà kan ṣoṣo péré tí wọ́n pẹgbà ọ̀tá lójú ogun àwọn lọ́mọ alérí fọwọ́ bá tọ́ ọba ọfà tọ́mọ Ìkòyí ta tí ọba nìyàn ńlọ balẹ̀ tó teruku títí dégbò kóró gbogbo ọfà Ìkòyí tọ́ balẹ̀ tó sọrúkú làwùlàwù Ìkòyí làákì lọ́mọ gbóni yóò kú sí àwọn làákì lọ́mọ odò ní ògbé lọ àwọn lọ́mọ ẹ̀sọ́ tí kì í gbọ́fà lẹ́yìn iwájú ni kú gbé pológo bẹ́ẹ̀ nìyẹn já lórí igi ènìyàn á rọrùn àwọn lọ́mọ gúnugún orí àkó ọmọ tẹ̀tẹ̀rẹ́ orí ìrókò ọmọ kanakana orí oro igúnnugún tó balẹ̀ ní jẹ̀dọ̀ tẹ̀tẹ̀rẹ́ nìkan ló balẹ̀ tó jẹ̀ fún akọni àwọn lọ́mọ gbélé gbẹ̀gbẹ́ gbẹ́jù gbẹ́gi ọmọ ọ̀tẹ́tàn ọ̀tẹ̀ ọ̀tán ibì kan là á gbé ó gbé bàdàn ọ̀gẹ̀gẹ̀ ó gbé bàdàn ọ̀gẹ̀gẹ̀ ó gbé akínmọ̀rin ó gbáwẹ́ ó gbélé fọ́nrí ó gbẹ́dẹ ó gbélé kúta ó gbé fìdítì ó gbé jìgbò ó gbé lálùpọ̀n ọmọ ọ̀tẹ́tàn ọ̀tẹ̀ ọ̀tán ibì kan là á gbé ọmọ bí a bá kú sí nílé ẹni Ìkòyí mo rọrùn ọmọ àgbọ̀nyùn Ìkòyí ọmọ ẹyẹ gbogbo kìkì ẹ̀gà Olúkòyí ẹ̀gì ọmọ asọ̀gbẹ́dilé Ìkòyí ọmọ asọ̀gbẹ́dìgboro ọmọ asàkìtàn dọ́jà aṣọ mọ́sálásí débi wọ́n gbé ń fata sẹ́nu Olúkòyí ló lòdì Ọ̀yọ́ ilé ará Ìkòyí ẹ mọ́ jẹ̀gà ìgbélẹ̀ Ìkòyí ẹ mọ́ ṣe dòkété ọmọ ayan bẹ́ẹ̀ lólú ẹni ọba jẹ́wú bàbá tó bẹ́ẹ̀ lọ́mọ lọ́jẹ́ èrò Ìkòyí ọmọ ẹrù àgbọ̀n
Ìkòyí ẹ̀sán orí yín wú ni àbí òwú. ó dìde àbí ó dìde. borí yín bá wú. ẹ̀yọ́ àforí oríkì ránṣẹ́ sí mi. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. wọ́n tún kéda ọ̀rọ̀ mi bá kọ̀. ẹ mọ̀ mí mo tún lè fà á yọ nígbàkúùgbà. oríkì Yorùbá nìyí. oríkì orílẹ̀ Ìkòyí. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀nyàn. ẹ láìkí péèjì mi lórí Facebook. Àkàndá ọ̀rọ̀ Awikonko. ẹ sọ̀scribe sí àwọn YouTube channel mi láti fi ṣekú iṣẹ́ tí mo rí iṣẹ́ yá. bàbá la fẹ́ tà á. èèyàn mélòó ni yóò rà á. ẹ̀yin tẹ́ bá láǹfààní nínú ọmọ Olúkòyí tàbí ẹ̀yin tẹ́ fẹ́ràn èdè àtàṣà Yorùbá dáadáa a lè print ẹ̀ sí CD lọ́pọ̀ yanturu ẹ máa ha fáwọn ọmọ Oníkòyí kí kálukú lè móríkì orílẹ̀ rẹ̀. Àkàndá ń gbìyànjú agbára tèmi ni o díẹ̀ sí ní tàlàbánú apẹ́ẹ̀dùn. àwọn YouTube channel mi nìwọ̀nyí fáǹfààní gbogbo wa ní Àkàndá ọ̀rọ̀ Awikonko, ẹwà èdè Yorùbá TV, akọ́mọlédè Yorùbá TV, òwe Yorùbá TV, oríkì Yorùbá TV, ìkórìtà kò yé mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp tàbí ẹ̀yin mọ oríkì ìdílé tàbí oríkì orílẹ̀ yín dáadáa ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. èdè àti àṣà Yorùbá ò ní parun. àwọn kò ní gbà. àjùwà ṣe o.